ogún ọdún pé ó dé báyìí láyé ọpẹ́ ló yẹ alihamudulilayi o mo bọ́ bá dúpẹ́ ogún ọdún pé ó dé báyìí láyé alihamudulilayi o ọpẹ́ ló yẹ kábíyèsí ọba Òjìkùtù jó èkejì àtẹ̀pẹ́ ọlọ́wọ́ lulẹ̀ o ẹni Odùmá ò gbọ́dọ̀ wínú lé ẹni Odùmá ò gbọ́dọ̀ sọ àṣẹ̀sọ̀ wọn dé ètè sí jìgbìnjìgbìn bí àtẹ̀kùn jìgbìnjìgbìn bí àtẹ̀lẹ̀kẹ̀ ọmọ olómi orí ọmọ orí akíẹ̀bẹ̀ ọmọ orí òtanilára ọmọ ẹlẹ́sìn níhànjẹ́ ọmọdé lẹ má fẹsẹ̀ ẹ̀kọ́ mi ó gẹ̀ẹ́sì kàràkàrà wọ́dọ̀ ọmọ ọlántàbí ẹ̀wà ó ṣe gbẹ́rẹ́ jọ èlòbí èpò wẹ́wẹ̀wẹ̀ lóde èlòbí kò ṣe fọkọ́rọ̀ kò ṣe fàdárò kábíyèsí bẹ́ẹ̀ ni ò ṣe fàtú lé bàbá yín ọmọ. olóbi orí mo rí bàbá mi ni ọmọ bá Jíbádé mo rí bá Aláàfin bàbá ẹlẹ́ni olóbi orí ọmọ orí akíẹ̀bẹ̀ ọmọ orí òtanilára orí ònájà àtọ̀sán orí ò gbọ́dọ̀ súnmọ́ná jìnjìn bí àtẹ̀lẹ̀kẹ̀ ńjọ́ tí olóbi ń tilẹ̀ Ifẹ̀ bọ̀ gangan ṣebílẹ̀ alákẹ́tù bàbá ń ti gbé làwáwọ̀ lóbi ilé àsẹ́yìn orò ìbẹ̀ bàbá ń ti múrò wáwọ̀ lù ìlú òní tóbi kápò orò mọ́ka ìkọ̀lé ọmọ orò tí ń kéyàn mú iṣẹ́ tó burú lẹ̀ fọ́rọ̀ ṣe ọ̀wẹ̀ tó burú lẹ̀ bẹ́ẹ̀ tánú lé ìkọ̀lé ọmọ orò tí ń kéyàn mú ọmọ ń ó gbé lóru òkè ìtàtẹ́rí kòdò mẹ́sẹ̀ ìpagi ẹnà ìmọ̀lárùgbé ṣe wà hàn olóbí òrì ẹ̀dàkùn ẹ̀bàrùgbé àrùgbé má ṣe gbé mi gbèdì ẹ̀mí lọ ọmọ onígbó aláriwo ìkọ̀lé ńlẹ̀ ọmọ orò tí ń kéyàn mú àjànà sílẹ̀ ọmọ ṣeṣu